Every 24th day of January speaks about a woman of valor, Princess Adenike Olorilafia Yodele. Ekwaya yori kaduto koba in lokepe. En yodun balaye, ori ofen yogbon ori ogbe. Adupe ayokpe yo. El shokpodun, ninu ilera pipe ton taikuti shebali oro. Aduma ado beni takutakon ninu re. Ayarele lo dioko, owo mama ayobami, ayolu wakishi. Momsi Jemima, aridunu re onitibaje la sheidumari. Adenike, en yilomo Ikere Ekiti. Omo wa omo ekun oloke meji takotabo omo okeru yoyo kimi afuna oke parapo sora duta Adenike abagbami eye gbami agbagba fiafia alapa faari ni won kiran baba to beyin lomo eyin lomo ojuke iboju leru omo ile o jeun re eyin lomo egbo olu aye egbo adimula egbo alasubaragbara digba nbi ajeyo ataje seku ni mu won jeyan anan le baba to beyin lomo ukereketi oniyanna omo wa omo ekun abewo esubagan bagan lori ebe kori je sopo odun laye aya ayo dele ijo ajumojo koni dijo won nikan lori omo oke oke leye nfo o ni jabo la se idumare ajolewa won o ni fi tele oko wa nule mom si oyin le ku odun oyin ni ma kiyin pe ku aseye wumi ara na kiyin gbejegbejo ojojo oni sowo ko ma le na jakokoko lara o tan le e o ni faison lugba loruko oluwa Princess Adenike Ayodele long life and prosperity.